Ọlọ́run mo dúpẹ́ tí mo jí láyà tàlàfíà. Ọlọ́run tó dá mi tó ṣe mí lákọ mo mara tí wọ́n mọ̀mọ́ dá o ló tó ṣe mí lólóge. Mo dúpẹ́ fẹ́lẹ́dúà àtọ́júmọ́ rẹ mọ́ mi. Wọ́n wá gbóyìn mi tán tó dá sáká kí n gbàdé ayò lọ. Ìdí ayò àbí kí mo gbọ́ tẹ́wì? Ìdí ayò náà mo wí. Baálé mi, wọ́n fi ṣe yín ni. Àfi ṣe ni o. Òní ìdí ayò, ọ̀la ìdí ayò, ṣé báwọn ẹgbẹ́ yín yòókù ṣe máa ń ṣe nu? Àbáyẹn ṣe nu o. Àwọn ẹgbẹ́ yín wọ́n jí láàárọ̀ bá wọ́n gbé ọkọ̀ àtàdá wọ́n kọrí sóko ni àti jẹ́wádógún nulẹ̀ kí ló dé náà. Àwa ti ṣiṣẹ́ lọ́rùn àwa gbowó láyé mi a sì náwó bò wá láṣìírí èmi ń lọ. Kò sí nǹkan ṣe sí àwa ti ṣiṣẹ́ kọjá iṣẹ́ ó kọjá náà ọ̀rọ̀ tiwa àbọ̀ ọmọ mẹ́mi ẹ kú ń bẹ́ẹ̀. Ń tẹ́wì nù ó dáa ó ń bọ̀. Ọmọ yóò mọ kankan ọmọbìnrin nígbà ń dán mi wò ní ọ̀rí mi wò bí ìran. Baálé mi òrè. Kí náà fi ń ṣe. Àárọ̀ yìí èmi àti Ayọ̀dọ̀kọ̀ lọ. Sọ́ọ̀fù ogun ẹnu ni kò sí ẹ̀sìn tó kàn mí pẹ̀lú ntọ́nsìn má ti lọ bí ayò mi ní ibi tí ẹ ti ń pa mí kí ni wí ebi tí ẹ ti ń pa mí tí n bá dé kí n bó oúnjẹ ńlẹ̀ ibi tó ti máa ń gbà kọ́ lọ gbà fún mi ń jáde lọ ní ìráyè ntọ́nsìn ó dàbọ̀. Dandex on the beat. Ẹni bá ń ṣiṣẹ́ wún mi jọ̀lẹ́ lọ ẹ̀yin tèmi ẹ jẹ́ ká ṣiṣẹ́ ká má bá jìyà ká má bá jíṣẹ́ me I'm all about my hustle tó bá dalẹ̀ mo lè wá máa bọ́ọ̀bù àwọn tí ẹ lè máa bá ọ̀pẹ́nẹ́sì kí wọ́n dẹ̀ máa fẹ́yìn sí Pepsi everything na turn by turn lọ́jọ́ kan your time go come one day ìyanu máa ṣẹlẹ̀ òkè ìṣòro mi máa di pẹ̀tẹ́lẹ̀ hustle mi máa pave way gbogbo hustler ṣì máa make pay èmi Mr. Nobody tẹ́lẹ̀ tẹ́lẹ̀ máa di somebody ó dẹ̀ máa bá mi kalẹ̀ ó dẹ̀ máa bá mi kalẹ̀ bá mi kalẹ̀.